وعلى آله وأصحابه ومن والاه. أقولي أنو الله مبارك لا أقولي روا أفاتي أقوى لوري نتولي جاكي يجي آل السنة لك بقبوري أتين تولي ينكو تين فيني جي آل السنة أدي تورا سفيان بن عيينة بكاكي سي إنك كمبي بلون والميزان تمسوا وسوا إسأك كويس كويس ما بعليرو نكبي إسأك نكاني وانو أو أعرفوس كوا كلا والوري وسوا كويس ما بعليرو نكبي إسأك نكاني وانو أو نيو وا إنتو سيسة أبيتا كراسة وسوا كي أكيد سيان والميزان وسوا شو مو سوبي وسوا إسأك كويس كويس ما بعليرو نكبي أبو ستارجيو في سنة كنوان أرى عليك أن إنا وافوا وني ابن المجيني كلو ناسو وني السنة اللازمة التي من ترك منها خصلة لم يقلها أو يؤمن بها أرى وعد إمام وعمد وقعد يقوى بيقعد يقوى يطنجي يتم من لم يقبلها نيا إن لم يقلها لم يقلها أو يؤمن بها لم يكن من أهلها لين الوادك الإيمان بالقدر خيره وشره ثم تصديق بالأحاديث والإيمان بها إلى أن ختم فقال ولا يخاصم أحدا ولا يناظر ولا يتعلم الجدل والكلام في القدر وغيره من السنة ومكروه إلى آخر كلامه أرى ابن المديني أفاق بأفون نو أفاق بإمام الإمام البخاري أني سنة تي أجت لاسي إلي تجاك بي أني توبا فين ككان لهمب لم يقولها تي كوني لا ديوكا أمي لا تي موي أبي لا تي سوجا دي أو يؤمن بها تي ونقبا بوكو لوي لم يكن من أهلها لم يكن من أهلها كلا هنا فين لمبة أنكوني سنين وني سنة ملوني يوفي لا سيا كان أبي ميجي لقوي أبي دوبا خصلة أيه كان له هنا نفهم له بيسو في أن الناس يسولا يقوى يبين يباتي في كأن لمبة ديل أرا ابن المديني ولا سكوا تي أسفة كأول تي أسفة كومنت يا كوكو يبى orele ka anu ta lagbe wa awon meni ti soro si wa awon meta ti soro aba awon meni ti soro si waju ki atogbe oro al imam ahmad awon meni na ti so awon oro to le so yan do sunna abi nti yan le ko si ti o fi mo yan jade ko nu oni sunna ko ba je nkan yo kan ki al imam ahmad to mu wa lo sibe nu usul sunna to soro ti woni nu sunna ko min sunnati lazima التي من ترك منها خصلة لم يقبلها ولم يقولها ويؤمن بها لم يكن من أهلها إلي أهني انتي أمو أدب غارة الإمام أحمد أرى لي كيف أهني أرى ابن قتيبة خطيب أهل السنة كينو كوي خطيب أهل السنة اللهم باكيو لك بقوة أني ولو أردنا رحمك الله أن ننتقل عن أصحاب الحديث ونرغب عنهم إلى أصحاب الكلام ونرغب فيهم لخرجنا من اجتماع إلى تشتت وعن نظام إلى تفرق وعن أنس إلى وحشة وعن اتفاق إلى اختلاف لأن أصحاب الحديث كلهم مجمعون على أن ما شاء الله كان وما لم يشاء لا يكون وعلى أنه خالق الخير والشر وعلى أن القرآن كلام الله غير مخلوق وعلى أن الله تعالى يرى يوم القيامة وعلى تقديم الشيخين وعلى الإيمان بعذاب القبر لا يختلفون في هذه الأصول ومن فارق في شيء منها نابذوه وباغضوه وبدعوه وهجروه ورا سيكله ورا ابن كتيبان خطيب أهل السنة رحمه الله تعالى
وفين اللي انكو يتي يابا في توا قلن قم ساكيو تاني كو يعني لو إلانا واني سنة أو على ديث واني سنة نوكو أهل سنة ني أهل أصحاب الحديث أهل الحديث تلا يعني لو إلانا واني سنة تاني لنا واتي وان صورو أكباري وان في دا صورو أقيدة ورسين لالو إليه مواجد يكون بجماعة yi papo lori oto lo si bi fun yele yele ifanka ami lori isopo to leto nu lo si bi ituka ti oni leto latara uns ima nifokan bale ima be pelu awon eyan lo si bi ayun awa ti en o ma dai ori ti egbe kakiri eleyo fa ka jade ko ni bi kenu wa ko lo si bi yapa tabala te lawon tani awon ahlus sunna oni to rawon ti won je ahlus sunna tan pe ni ashabul hadith gbogbo won lenu won ko lori awon kan yo wa ka awon kan melo ninu tenu won ko lori lori oro kadara lori oro alquran pe ki se da olohun lori oro pe a ri olohun yin ori olohun je gbe alqiyama olohun sa fi wasna ti ori olohun lori oro kati abubakar ati umar buaju tamani ya shaykhan ya dhira wa shaykhan tan won gba lero abubakar ati umar lori oro pe iyanu sare ya gbodo nigba pelu e gbogbo ahlus sunna ni won se kini nenu won ko lori nkan yi oni la yahtalifuna fi hadhihi al usul ikuzan to ya pa ni bi awon ipile yi eni ken to ba ya pa ahlus sunna fi shay'in minha ni bi nkan to ba le wo jenu e eri ko ni fi fi kulliha to ba ti ya pa ni bi kankan be awon ahlus sunna pa ti o ko ri re wa ba da o ojuba seda bi ojuba seda kini to ma re o ko lo nbi dia er bi ko so pe eyan kan o ni gbo awon alisuno pe lo nbi dia o ha jaru o si yan lo ni to ma gbe yan ti ba din ta pa won tan so iko si ninu alisuno kan da ma re lo ti o ba si ye yan ni ko ye mi o ni dokita re ni professor re ti o ba ye yan ko ye yan na ni na'am oro eleke lo ni elekefa oro elekeje ni harbu alkarmani oma keuno oma ke imam ahmed ninu aqida re oni hada madhabu oba amidati roro ya ti ko sibe hada madhabu ahli madhabu ahimmati alilm wa ashabi alathar wa ahli sunnati wa ahli sunnati almarufin biha almuqtada bihim fiha min ladun ashabi an-nabi sallallahu alaihi wasallam ila yawmina hada وأدركت من أدركت من علماء العراق والحجاز والشام وغيرها عليها فمن خالف شيئا من هذه المذاهب أو طعن فيها أو عاب قائلها فهو مخالف مبتدع خارج من الجماعة زائل عن منهج السنة وسبيل الحق ثم قال فمن قال بشيء من هذه الأقاويل أو رآها أو هويها أو رضيها أو أحبها فقد خالف السنة وخرج من الجماعة وترك الأثر وقال بالخلاف ودخل في البدعة وزال عن الطريقة أي أمور أي كلا فاتوسي ونتم من sọ̀rọ̀ wọn láwọn àtẹ̀lé àlìtọ́rọ̀ lọ́wọ́ rẹ̀ tí dáàfin rí àwọn tó fi rú ẹ̀ jọ nínú sálàf kí wọ́n náà mú méjì mẹ́ta wá ìwọ ló béèrè pé tí wọ́n bá gbé àwọn ọ̀rọ̀ kalẹ̀ báyìí sí àwọn míì ní àwọn àlàyé kan sí kejì pàápàá jùlọ lórí ẹni tó ní súnà lára tẹ́lẹ̀ àbí kò ní àwa ní a tó bá ti lè ṣe sùúrù di kọ́ìdà tá a fi parí jù àmọ́ pé nǹkan ẹyọ kan lè gbìyànjú jáde kúrò nínú súnà irọ́ àwùjọ wa ni kì í ṣe òótọ́ àná táwọn afọ́sọ nǹkan ẹyọ kan tó bá ti rin ilẹ̀ tí má jẹun rẹ pé fẹ́ni tó wà mẹ́ tẹ́lẹ̀ yọ jáde ẹni tí ó sì sí mbẹ̀ tẹ́lẹ̀ kò sí jàǹbi gbogbo yẹn fi sí tẹ́lẹ̀ kò sí mbẹ̀ ìpìlẹ̀ tiẹ̀ tẹ́lẹ̀ na'am talẹ̀ tó sọ̀rọ̀ ta kàtá yìí harbun al-karmani ọlọ́run ọba àríkẹ́lá kó bá kẹ́ ó fi rin ilẹ̀ ń pé ọ̀rọ̀ yìí ni ọ̀rọ̀ àwọn olórí àgbà àfa nínú mímọ́ gbogbo àwọn aládìífi àwọn àfa súnà tá a mọ̀ mọ́ súnà kì í ṣe tá a mọ̀ mọ́ súnà àwọn tá a máa ń kọ́ sínú súnà olójú ọ̀nà tó ń fẹ́ sọ nínú tíra yìí lójú ọ̀nà wọn látàyé àwọn sàábì ànẹ́bí muhammad di òní ẹni tá a sì ń sọ yìí kó ní 280 nínú hijra nabi sallallahu alaihi wasallam
oni gugu wa masi wa lori eni awon to ba na wa fa iraq na wa fa hijaz ni maka ni madina na wa fa sham ati lu mi bon se ba won lori eni tori na gugu en to ba ti wa ya pa nkankan ninu awon ilana yi abo fenu abuku soro sika kambe abeni ti o duo lori e iwon soro laida inkun loko ti o se fa huwa mukhalifu mubtadi eni yeti ya kwa lana nabi oni be dia sini o ti yare ko nu jama o ti ye se gere ko nu lana sunna ati lana ti to nigba to ti wa da to wa ti soro awon aqida yen tan to ti so aqida mi to tako o wa tun pari pelu pe gbogbo en to ba ti wi nkan kan na awon oro koro yi abi ti o ri ni rai nbe opinion temi ni e aw hawiya abo fe aw radiya abo yonusi aw ahabba abi awon oro yen lo wu awon adi okan yen lo wu وقد خالف السنة. أتي يقوى سنة. أتي جاري كونو جماعة. أتي بيولي با إلا نتان نبي ميلي أتي فيلي. أتي سن تو جورو يقوى. أتي تي وانو. ودخل في البدع. أبو نيتو مامي. أتي وانو بيديا. وزال عن الطريق. أتي يباكو لجو نتان نبي في واس. أرأي لمي. لأي مازي كوسينا وانا لامو وين. سالوم عبد الله. اتستري وهم في اورون سبيري نيغبا تي وان بين متى يعلم الرجل انه على السنه والجماعه بيت ايغبا لومي يو ما مداجو بو تي وا لوري سنه وان تي وا لوري جامو تو وان في سيكويشن لو ري وان اذا عرف من نفسه عشر خصال انت باتي دي اون كان ميوا يي لارا ري تي وان كو اسو كو العدد غير مراد asima pe lana sharia ni lawon afana sin sikini na sin toru lana papa julo won fe pa ki esisi al usul kan se ki khalafa fiha ahlu al bid'i ahlu as sunna ibi ta ahlu bid'i ati won ti ya pa ahlu sunna opolopo awon oro kun won example tan sun ka si yen awon focus e julo ati awon ru bid'i to ba gba lasiko won julo oni ti yen ba ti ri nkan mewa yi lara ara re awon sunna ni kewa se boya mewo a gbogbo yoku na to ba seku bodo se kini o gbodo wa lara re ama nsoro yen pelu asiko yen fen tin fun lesi o la kokko la yatrukul jamaa kuni fi jamaa muslimile wajo ma kinu ni wajo lo haji ni wajo kuni da ti ese wala yasubu ashaban nabi sallallahu alaihi wasallam kuni ma ba ashaban nabi sallallahu alaihi wasallam wala yakhruju ala hadhihi al umma bis sayf kusini je ko ya al umma yi yo ma daru pelu rori khawarij ko fe da alafia iluru kusini ku kada aniro ولا يشك في الايمان كوني سي وجي نبي بابا ولا يماري في الدين كوني ما سارين الدين تيو بس جاء ولا يترك الصلاه على من يموت من القبلة بالذنب اني تيو باجا كي فيري تو جي اني تو سي جي مسلمي تين داجو كو قبلة تو باكو كوني لو كون ني كيرون سي لا ولا كو سي ولا كو دسي ولا يترك المسألة الخفين وسني في كو ان با خفو لي سي ما كو ادي تو كان رو ان كو كان سي اون تو وي كوني في كو ان با خفو لي تيو ني مي كو سي نو سي با وان شي اسي سو ولا يترك الجماعة خلف كل وال إبا مقبالي أها مبكى كوسينا جارين كو إن ساري لزون جارو أو عدل مما مبكى كوسينا جاري باو إن ساري لزون جارو سيب بيركو بيكو كوسينا جارو أو عدل طبعا يقول اسم الفاعل جائر أو عادل جائر أو أدعوني أدعوا فاوني أديس نجم لو عدل نبي نما يعني عادل تيجي بس طبعا يقول اسم الفاعل السلطان تيو سيدني جار يجور كنيو جه جائر أما جار يجري جاري إنساري jaro aw adal koni so ko won ni to leyin edubajo lori muslimi ti o ndari wa olokinu fun wa ni oloko ala haji ni asere na ni o je ni ti bulaga ba gibi ya bo durere to ba ti di pa won nkan yi wa lara wo lo to di kini yen ti won ni to ba ti ri kan be ko fi kan le ko to de sunna sufyan bin yunus so be salu na o se kini ko so be abu hanifa na o se kini ko so be kiese kwa sin tan sin so ni ba le se mistake won so pe ka gba 100 100 yen pe irori re o je pe irori ahlu sunna lo wa lori e won ni wo se ni taku nkan to ba tin le pe ipile ahlu sunna ni ojo kan na ko la ma gbo nkan tan
kaje wa so so pe ogunkun kaluko ni kunkun mo kinu okunkun wa ni kunkinu wa ah kinu oninu wa mama no re agbolapo eyan tira usulu sunna meluluka wa sinna ni hadru haqqana ni abi lo je pe ti en ba je won mo pa on fe wa lo na ala sunna do wa je pe kankan ni ipile won godo tako ala ko godo doubt e to ba daru ma lo ko be dan ti won mo pa re gbogbo awon wa yi soro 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 ki barba ari to de te pe ni terrorist awon kan na pe be te pe ni extremist kan to de eyan me lati coach awon ta kan coach lan so eyan mejo suma ja al barbahari una to wa so ti e oni wala yahillu لرجل أن يقول فلان صاحب سنة حتى يعلم منه أنه قد اجتمع في خصال السنة لا يقال لا صاحب سنة حتى تجتمع في السنة كلها تو با بي يعني سيريوس سيريوس لا في تو با تي لي كو اما باباي ابينو تو ما بي اورن انا تو دلال قيامه بو يسي لوري تو انيكو اي غون تي بار باري سو اوني كو كاتو لي ني سنة ني حتى تجتمع في السنة كلها sin tin wi ni pe eyan godo se mistake lai lai ntan wi ko ni ko ta ko ntan wa yoko re na so sa lo so tan lai pe pe o fe ma pa lu sunna ni o awon nkan o godo pe lara re abu hanifa won awon eyan re pe e fe ya lu sunna e godo do dede lori awon awon nkan yen te ba fe jo nbi da the same thing ni sufyan ma uyaina so ko ta ko ra won ona gba so ati idi oro si so ati ile oro to nka lu won wo ti won fi nsoro lo yato ta fi se bi oro takora ko takora won ninu oro al-bahari yin fi le fan ko bo se le ka yo yan jade ko nu suna be na lo le gan ke pe nti so suna lo suna o le gan bi ko leto iwo ni fun eyan kan ko so pe lagwaja te nwo won o oni suna ni o aya fi to ba ti mo pe itin ma nso yan do sunna pe lare lodo awon eyan leni ti eyan ba ti faso soke to si fi onogun ale alu sunna a'udhu billah ta fi yan leni kan no afa afa o fe fi eni kan si ni lorin bi na ni o fe fi afa kan sinu sunna ni wo won si ni pe lajo ta won ti mo won laye won faso to won ale ni irori ti amin ni na ni ti e fa ko ahlus sunna o le lo mi o se gba pe tabligh se ahlus sunna durun ga ejon fa zuke na ni o le lo mi o se gba pe ta ba ni boda ja ba te se ahlus sunna e bi awon to se pe ti e ba ti ko sa pala kan ti o a to se kankan nu sunna so sunna eni pe si baba boda ja ba ta so sunna lo na ika ai ri pe woni lo sunna ni se bi kan ni baba ti boda yi ti sa sisi o na ni irori awon al khawarij ọrọ alusunna yóò sọ yóò kọ ti afa sunna àmọ orori wo ló kó mú bọ dájà di kọnu sunna irori alikhuruj taba gba àfẹn tó bá lè wá jáde pé à tàbátẹ ìṣe kò sẹ́ni tó lè sọ tó bá jẹ́ pé ó jẹ́ ní sunna ní ẹ̀kẹ́ má go against ẹ̀kẹ́ sì pẹ́wọ́n yẹn padà sọ́dọ̀ rẹ̀ ẹ sì fáwọn náà ní invitation ẹ ti ẹ̀ jẹ́ pé wọ́n nígbà yẹn ti ẹ̀kọ́ fún wọn náà pé sunna ni wọ́n kò sí tó gbé bọ̀dá wa jàbá dájà di kọnu sunna masala tu ish الخروج عقيده الخوارج عاصر سي سوفي اودا اورو تي بابا بودا سو لوري سوفي لو مين نو اپلوكو ري نكا سو سي سي عاصر سي سي ا اوسو ولا لا سي وون اوان لوغون اوان ليبو اوان ني كو سي تي ني تان سو يوسو تا سي جو و ابلا مي ولماذا خرج عن السنه اولها واخرها لانه خارجي والخروج مقابل السنه ومعاكسها gbogbo bídíà kọ̀ọ̀kan tí wọ́n sọ pé mọ́sẹ̀ yìí mọ́sẹ̀ yìí ń tako sunna tó bá sì ti tako òun ò lè jọ lọ papọ̀ a máa pè ní ahlus sunna fi bábìlì iman wa ahlul bidaa a'udhu billah àwọn sálàfò máa rú ẹ gẹ́kí nǹkan ni o tayyib ẹlẹ́ẹ̀kẹsàn-án làbá débi abápárí ẹ o ibnu battọ àwọn afánu àdákùn lọ ka ìbáná ó kéwó kébẹ̀rù ọlọ́run ó sì ké kálkì àmà rẹ kó má fi sunna sí ẹ̀yẹ comment po lawon comment pa yo olohun papa lo jolo al ibanatu al kubra ama bi al ibanatu sugro ni ti bere se nemo sari lo si waju ka ibanatu sugro awon atharu ti je ko mu wana se ruba awon atharu daya jala imo kan daya joni fenu azar atharu ti se 200 to je ko wa fona ida lona
yóò sì sọ fún wọn pé kó bá lò ní gbọ́ pé àwọn náà ti ráwọn kan rí tán láwọn ò ní gbọ́ àwọn ọmọ ìjòkó tó ń bí dé àwọn láti bọ̀ tán dáadáa. Ìbátan sọ in several occasions àlàjúrí náà sọ nínú ṣẹ̀ríà. Ọ̀rọ̀ ìbátan yìí nù àlìbáná àsogorò rẹ̀ lọ́wọ́ tí wọ́n ń pè ní àṣàrhu wẹ̀l ìbáná tó àlà òṣùlẹ̀ sunna ti wà díyàna ìlà àkẹ́rẹ́ ismail anwar ni tọ́wìn. Àmú gbajúmọ̀ pẹ̀lú àlìbánatu asukra. Ó ní wà náà nù lánà dákìrú náà ṣára asunna. Àwa ní sin o, afẹ́ máa ṣàlàyé ìfọ́síwẹ̀ sunna. Àwa fihàn, afẹ́ sọ̀rọ̀ yẹn rẹ̀. Wà máa híyà fi náà fi hà àti kí ni tí ń yẹ sunna gangan tí yẹn ó fi já lọ sunna yìí. Wà máa lẹ́dí ìdá tamasaka bí hí alábdúwa dáná lọ ẹbí súnmìyà bí hà. Kí ni nǹkan tí ẹrú ọlọ́run ọba àlìkẹ́lá wá dì mú tó sì fi sin ọlọ́run nínú ọ̀rọ̀ súnà yìí tí wọ́n fi máa pè é mọ́ súnà pé ó ń súnà ni. Wọ́sà ọkọ̀dọ̀kúnlẹ̀ fi jùmọ̀ láti àhálíhà tí ó sì fi lẹ́tọ̀ọ́ láti wọnú àwọn àpapọ̀ àwọn onísúnà. Wà máa ń kọ́ lẹ́fà àwòṣe amín. Kí sì tún ni nǹkan tó yẹ pé afẹ́ dákọ̀ níbi afẹ́ dákọ̀ nǹkan tó yẹ pé tó bá ti yapa rẹ̀ àbí tó yapa ṣe amín ìkankan mẹ́ dákọ̀ lẹ́fì jùmọ̀ láti man ibnà yóò wọnú àwọn tá a tàbùkún wọn jẹ́ra yìí. Wọ̀dẹ̀kẹ̀rọ̀nà àwọn tá a dákọ̀ wọn jẹ́ra yìí. Wàhádàrnà mínhùn àwọn tá a sọ àwọn èèyàn lára fún wọn ní wọn jẹ́ra yìí. Min ahlilbida iwọ zayi nínú àwọn ní àdádálẹ̀ àtàwọn tí wọ́n ti yẹ̀bá tí wọ́n ti sọnù. Mímọ àjùmọ̀ àlàṣàrẹ̀ hìnà lahu ahlul islam. Nínú níta fẹ́ sọ yìí tí àwọn ta fẹ́ ṣàlàyé yìí àwọn tó jẹ́ mùsùlùmí ẹni wọ́n kù lórí ẹ̀ kì í ṣe fún àlámú wa ní tuntun. Wọ́sá irul umma àti gbogbo àlùmọ̀ lápapọ̀ mọ́nfù bá àtàlọ́hu nàbíyà ọ̀sọ̀lọ́lọ́hu sẹ́lẹ̀m ìlà wàptínà hàbà. Láti gbà tọ́lọ́mọ bá àlekè láti gbé ànábì muhammad rẹ̀ jìdí di àsìkò wáyé. Ìbùnà bá tọ́ jáde láyé lọ́dún o tírí kí ló jáde láyé? tírí etí sẹ́fún ló jáde láyé. Àmú ọ̀rọ̀ mi tó jọ̀rọ̀ mẹ́wàá yìí lọ n ò tí ì bí padà bàbá abúlé tẹ́mi àwọn èbí wọn ń báyìí àbá ti bí èbí bàbá o. Tí wọ́n pe àwọn àáfàá ti sọ àwọn ọ̀rọ̀ nípa kí ló lè yọ èèyàn kí ló lè mú èèyàn wọlé káwọn àáfàá yẹn tó dé. Àwọn ọ̀rọ̀ yìí so clear tí èèyàn bá padà ní question tó dàrú máa lọ́wọ́ kó padà béèrè. Ń fi rìn rìnlẹ̀ nínú àwọn ọ̀rọ̀ apá kan náà àwọn sẹ́lẹ̀ fún yẹn tá a kó tì pé kéèyàn tó lè jẹun sún náà àwọn nǹkan ò pè lára rẹ̀. Tí ń túmọ̀ ń pé tó bá dí sọ́jọ́ ń súnlẹ̀ lọ́dọ̀ wọn kò jẹ́. Àwọn míì tún la mọ́lẹ̀ náà rọ̀ pé tó bá tiẹ̀ ti takò nǹkan ẹyọ kan kìí sèèyàn kan ló sọ bẹ́ẹ̀ kìí sèèyàn méjì kìí sèèyàn mẹ́ta nínú àwọn tá a kà yìí. Tó bá ti takò nǹkan ẹyọ kan ká fi dí ó yí ọ kò ní jẹ́ àlùsùnmẹ̀. A sì ń wo gbogbo àwọn tí wọ́n takò tí wọ́n takò nípìnlẹ̀ lánàá tí wọ́n fún wọn lórúkọ mọ̀tásílà gangan nǹkan kọ̀ọ̀kan náà ti bẹ̀rẹ̀ bídíà kan máa ń bẹ̀rẹ̀ bákan ni yóò wá padà dàgbà. Àpapọ̀ ọ̀rọ̀ yìí tí ò fi ní dàrú èèyàn méjì ni ó jáde kó nu súnà ẹni tí ò sí nu súnà tẹ́lẹ̀ àwọn àfẹ́ fa mọ́ra wọn lọ́wọ́ ọ̀dọ́ wàlà wá ti dápọ̀. Àtẹni tó wà nu súnà tẹ́lẹ̀ tí wọ́n ní pé a gbọ́dọ̀ jẹ́ kí ṣòro tó pé a má jẹun tí ó fi jáde tá a fi ṣèdájọ́ lórí ẹ̀ yóò pé kí ẹsẹ̀ ẹni tí ò sí mẹ́ tẹ́lẹ̀ ni wọ́n ń sọ. Ọjọ́ tá a bá sì sọ̀rọ̀ báyẹn ọ̀dà ká má fi ọ̀rọ̀ lójú lọ́dọ̀ ẹni tó bá gbọ́ yé kì í ṣe oníbídíà tẹ́lẹ̀ ni wọ́n sọ pé kí ṣòro tù pé kẹ́ tó pe lóbídíà. Oníbídíà lòun tẹ́lẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ bùkátà má jẹ̀mú wọlé dáàlì ẹja kì í sí àpapọ̀ kọ́ ìdá tí èmi báyìí bí òdì lọ́dọ̀ àwọn fà yìí. Ìyẹn náà àwọn èèyàn mẹ́rin yìí kò sínú bídà pẹ̀lú òǹdè tí mẹ́nu kọ́ ìdá yẹn. Kọ́ ìdá ni pé yakunu rajulu mubtadi'an tó bá wọlé pínlẹ̀ min ahlil bidah yakunu rajulu mubtadi'an idha tabanna manhajan bidhiyan asla wani wa wole number ko film ko awon eyan to le ko sunu bidani yakunu rajulu mubtadi'an ay se afa ma da ko yakunu rajulu mubtadi'an aduni yakunu rajulu min ahli al bid'ah idha tabanna manhajan bid'iyan aslan yakunu rajulu mubtadi'an idha tabanna manhajan bid'iyan aslan. أو وافق قولا من أقوال أهل البدع أو وافق قولا من أقوال أهل البدع من غير زلة
صادرة عن اجتهاد من غير زلة صادرة عن اجتهاد أو وافق قولا من أقوال أهل البدع من غير زلة صادرة عن اجتهاد صادرة عن اجتهاد أدمجي أو استقر أمره أو استقر أمره على بدعة مغلظة أو استقر أمره على بدعة مغلظة أو استقر أمره على بدعة مغلظة أو على بدع صغيرة كثيرة أو على بدع صغيرة كثيرة يكون الرجل مبتدعا إذا تبنى منهجا بدعيا أصلا أو وافق قولا من أقوال أهل البدع من غير زلة صادرة عن اجتهاد أو استقر أمره على بدعة مغلظة أو على بدع صغيرة كثيرة ساعتي كوان أمي يدو بديا أنا أولوتي لي بواي أنا مرين alakoko ni pe to ba ti mu ojukwana lana bidia ni pile pepe o bidia ni sufi license da mo ara wa o bidia ni ko se bugata npe a ko mo ilana olo lori e ilana ti esi ilana sunna ilana ti esi ilana sunna masala awon ti wa mo nko wa oto ni e ama ko si e ti mu ilana ti esi ilana sunna ni pile ki sun sunna iru yen wey fa oro wey ja won e da won wey si kankan ibi ti isu wa lasan be ni pe eh awon alayimo be si se wole esalayi fa won yen ama so jo sunna se jo sunna ni kwile pepe jodi ke se ilana qala allah qala rasulullah fa musallaf lo kullu tele ala ni fin se da jo tele opolo lo lu tele idha tabanna manhajan bid'iyan aslan ni kwile re lori bidia lo wa o bidia nani awo eyan le jom bidia to ma soro to se dede oro kan na won oro bidia ele ife je yan pe ipile re le ma je bidia oni onde si wa me pe ti o ba je pe ikose asise to wa pelu gbianju tan ma fi fa won ti won ja won afa ibn kuzayma so bayi ibn kuzayba na ma sa won kankan bayi ashaukani ma wi bayi lapere ibn hajar ma so bayi ipile awon yen tele ipile kini ahli sunnati wal jamaa fi masadir talaqqi wa fi turk al istidlal afamu imma afa luma bal sunnati luni bo yi to ba se lodo won iru awon yen ni o jade ko mbi alamari yen walidhalika yuqal wala wa fa se man bi qaida kale ni bi roro oyo yen ati to jo fe laysa kullu man wa qaida min qaida tantu laysa kullu e man pari e ليس كل من وقع في بدعة وقعت لبدعة فجد يما لو فاما تجاني فيكو داغري فسنة كو من بار انت ما وي نكوي من وقع كيس من اوقع كيس من احدث او ني من اوقع البدعة ولو داوا على ريلي او ني من احدث البدعة ولذلك هو فا دقيق kò sẹ́ni tó lè mú kọ́ìdà wá lásìkò yìí tó bá ti dako náà gbàdá nù wọ́n náà lè ronú sápọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn àfáà kó o kàn wọ́n pé mo fẹ́ súnmọ̀ máa wọ̀nyẹn kó bí ojì kọ́ìdà kọ́ìdà yìí ṣe bọ́yá o lè mú wá tó bá tẹ̀lé nù sùúrù ìmọ̀ báyà ń gbọ́n tí mo ń sọ kí ẹ wọ́n tilẹ̀kùn máa gbìyànjú pé a kọ́ìdà lórí báàbù yìí tẹ́ fi ṣe dọ́pto rẹ̀ àmọ́ kò gbọdọ̀ takò ẹ̀rí kankan tó wá gbà lọ rẹ̀ àwọn àfáà tí wọ́n sọ pé lẹ́yìísà kúlù nítorí wọn pé báàdù ó jáde lẹ́yìísà kúlù báàdù ó jáde wọ́n ṣe náà fún yòókù líyà wákọ̀ ẹ̀ dọ́bà ní wákọ̀ àfúlànù fìlbáhárì ẹ̀ṣùmánà ẹ̀ṣà kọ́tọ̀ fìyà fi ó jábọ́ sínú kí náà ẹ̀ ń tí ń lọ gèrè tẹ́lẹ̀
أنا توتوني بالو جلي ثم وقع في البدع تنتو ما نقول ما نلو قايدا فوني سنة أولي جاوا فا أبي أما تي سفا وتو ما نلو قايدا فوا لايم لوندو أوا وام بقول أنتو ما نلو قايدا فوا تو يكون وجه أهل البدع أما تي ما نقول بدع لو أدو جي باسونو يا باتي لوبي yoda afa wo lo be o e lo wo gbogbo bi ti awon afa sunnati lu oro yen won so asisi to wa lodo awon kan ninu awon afa abi won so bawo le se pe en to ya wa mu lori oro ti oye ti e si se en to clear iyan so pe Allah to wa atwa laysa kullu man waqa'a fil bid'a a'udhu billah iyan so qolo nta wa anal qur'an bi arjal ko wona nga alisa kullu ma waqa fil bidat wa qa ah ni ko ni ka kalu mi jala ilai ti ko ida ba je ti ogun yan walidhalika ni so qolo laysa kullu kafu ma pa mi le se mistake ninu awon afa sunna ah misli jala ma kalori nkan mi koko ti e salaye fun lori nkan yen ko tun ma boya so se dajo ojo mi ri abi sa ti get isharo die lasani o laysa kullu من وقع ليس كني اسم من اوقع البدع الله رسا انت دابيد عليه كن وان سو ترى هو تله وني فنن وان كو اون غغن و دابيد عليه سيدن اجاكو يا كان او وافقوا اهل البدع وسيدي ديالو بدع ني بي اورو او وون بي سي ايغبيانجو توتو تو سي kio leskito leskusi lo mu ko lu iru nkan yen nigba tin toro yen ta si mo pile re to ba ti je be ni iru e ni oni je nbe da to ba ye ko wa laye e se ko mo al hujja li lori ta an-nawawi ibn hajar asqalani ko ya kullu bai bo si so bai wa ni ara yin nigba o lo je pe e le lo fun anybody ninu en to ko se ti won so fun to lo won gbo abi te ba ni gbo to lo won gbo abi te ba ni gbo won so fun pe eleyi ola eleyi lo ta ko lo ani ara يعني يلحق بأهل البدع ولو جا كوجي ما كوجي جدا جدا او يان وي اسكيوز تي وان لوفوم دا اجل اسكلاني النووي او اسكيوز نان لوفوم نكوتي وا او اسكيوز لوفوم اسين لوفوم بابنا بابا ادام لاغيغي رجع اسيني اسيني اسي يانو يان ما تين لوني او يان بن مسونا وقالا تو كومي جادي فون يي مانكو دي دي جادي ني وان لوفوم انت كي تبنى من اجن بدعيا اصلا منهج منهج اشعري صوفي فلسفي من اجو باني متى تاني من اجو صوفي ني بابا اشعري نو فلسفي نو وليس على طريقه اهل السنه في اصل مصادر التلقي اصلا هو زين كل اهل السنه با في مري ني كل تو با في ما او جرا كو كو تي ما وجو كو يا من اجو الاستدلال وجاري ما ولا سن يكو جو لو سنو ان تي اتاو تو با دي بي idan alekeeta ti ti tuni kini eni to je pe nta mo mo ninu alamari aye re ni pe awon bidia kongba kongba bidia eyo kan re ti to kiyan ni alquran adi suratul fatiha fatiha ju alquran lati man bo mo example to wa ninu tira to jina wa oni mo pe nta pe ni bidia to mo galavo ni nitosi eluwa iyan so pe suratu asratul fatiha ju alquran la adi bid'atun مغلظة اواني اوان تو وي اوان تو وان بيكو سيبي ايوا لا وانا ليس كل ليس كل من وقع في البدعة وقع في البدعة علي لا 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 اوان عوام الناس تي وان ديسي روما لو ما سالا مي لي في يانجو تي وان تي انتو ياكو بدعة تو ليني او سي تجريد الله عليك لا من الصفات كي الله عليك لو لا وان روين تو سو يان ari bida to mogolovo o ya do si ko di ya molidi bida lohun na bo bawo le n to se molidi kekere lohun se o tun se isra wal miraj o tun se kini kan bawo lohun o se don bida lai se se so pe aya so fun na ko to bo ala bida'in sagiratin kathira te ba ni ke ma wa bida nu aye re pe ma sa bida re jo e sa 50 jo o be di ani lo bi je pe ka kiye si bi ta ma ba ti ma lo leisa كله ليس ليس بعض ليس كله من وقع في البدع ليس كل من اوقع سيكو يا تو سنا
kese gbogbo eni to ko sinu bidia kan kese ko mama o ko si o jabo sibe o sasise debe kese gbogbo won ni waqati albid'atu ni bidia wa kan le kun re ti o jalu wa nbi o bidia ni o awu bi hakilode kawas wa iko ase komatul huja lori e wa izalatu shubha an ti oye to fi soro oro yi in to ru lojo e jagbe ko leyin na lati wa ma dajo re wa illa ikwe awon to jo nbidia ni kini won oni bidia ka to do sunna pada won pada sinu sunna ni awon sunna ni a se man laysa kullu man waqa ati to jo be ti mo ti se itoka si yen eleyin ni apapo oro pelu asiko wa ti kuju bayi lo lori oro awon afa lapapo abi oro lori iyan le jade ko no sunna ata pelu kan yo kan pelu awon majemo atawon alaye ta se bo je pe mi ba fe jo sunna ki se pe yan je lapa kan e wa fi awon apa yi kule se n tolo won ba le kila so fun wa ni bi udkhulu fi silmi ka fa e wonu islam lapapo pelu yan tolo won ba le kila so fun wa taala usisi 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 ki e ko re alaye mi tun wa lori abala yi ni mi boya mahadoro kan ti yo jade laipe e di larwa ni won fi se de usisi ti abazi tun para bukata ife awon oro yi loju bi kulli tafsil awon ti aban kanu tira ta awon ti ma lo ni o je ki ama iwole asimi ambe olohun ba le kira subhanahu wa ta'ala dijalu sunnat olohun ti fi tawalore olohun jo mo jara pada sibu o bo jo mo wa jade kunu alu sunnat nu adio kanu se ninu oro ninu se olohun sallallahu alaihi wa sallam ti ese won ti ye olohun da ko masaba da won pada ba won je kan be lori bida olohun da ko masaba fi ife sunna sinu emi won ka pada sinu sunna nabi sallallahu alaihi wa sallam اللهم بارك لنا من بلاد الله وصلى الله وسلم وبارك على محمد وآله وأصحابه أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك